àwọn igun àṣà tán igun ọ̀họ́gùn bígun bá jí yóò tiẹ̀ máa lé téńté lárúurú alárúurú adébí ó bàlẹ́ alárúurú aborùlé kàǹkù kàǹkù ìgbémọ̀lú abíwẹ̀ ṣòro. èmi kí yín ẹ̀yin ọmọ òkè ò á pè wá bẹ́ẹ̀ délé ẹ̀yà láàfin ọba àwọn ọmọ oníjó ìjọsìn tó padà wá dìjò. à ń wú ọ̀bọ ń yan èèyàn ò gbọ́ràn bọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀bọ sì gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ó ṣe ni mo kí yín déédéé nílé bàbá tó bí mi lọ́mọ ẹ̀yin ọmọ òkè ò. ó yẹ ẹ jẹ́ ká kí wọn nígboro Ọ̀fà ká kí wọn pálàáfíà àkọ́bí ọmọ olóko dúdú ìdí òro ọmọ apàtàkì tọrun tèbè ìyẹ̀rú ọ̀kín ọlọ́fàmọjọ ọlálọ́mí ọmọ abésùjórúkọ ànàmọ́dìjà lọ́fà ìyẹ̀rú bọ̀kànlámí ọlálọ́mí ọba ní kó wọn lóró ìjàkadì lóró tọ̀fà. ọmọ agbésáyé ọmọ ọlọ́run gbé ọmọ báyé èyí ẹ̀yìn ni ẹ̀yìn ńlẹ́ ọlọ́fà sálẹ̀ yìí ọmọ láàrẹ ọlọ́fà alàwọ̀n ànàmọ́dìjà lọ́fà. ọlọ́mọ ló lọ́fà ọlọ́fà ló lọ́mọ gbẹgbẹlẹ́kú lára àyókù ń sán ìjàkan tí wọ́n jà lọ́fà níjọ́sí ojú ta ló ṣe ó ṣojú ebè ó sì ṣojú poro nínú oko ó ṣojú agbéléyà àràrá ó sì tún ṣojú láfàkálẹ̀. ìgbà tó ṣojú láfàkálẹ̀ tán ó tún ṣojú lágùn nánà kọrun ọlálọ́mí ọmọ abésùjórúkọ ìjàkadì lóró tọ̀fà. pẹ̀kí tí mo gbọ́dọ̀ fi dì mú kálẹ̀ ó tó lẹ́ máa máa ṣẹ̀jẹ̀mu ní kẹrin kése máa sì máa na àwọn àgbààgbà mẹ́fà lọ́fà. èèyàn tí mo bá bájà tí ń bá dá ọlálọ́mí àyàmọ̀ bí ọlọ́fà kan ló bí èmi ni ọlálọ́mí ọmọ adíjú laṣu ìkan ò gbọ́dọ̀ jù kàn lọ́fà. ọ̀fà náà lọmọ yẹ̀dúdú oníbùbùdó àkọ́kájú bí mo bá kọ́kájú tán máa tún máa kọ́ kánú máa sì máa kagbọ́n salẹ̀ wóríwórí. ọmọ húnúhùnú ọmọ bọ́jà rẹ̀ wọ́n ọlálọ́mí ní bó pẹ́ títí àgàrà máa dórí inú wọn òòrè ọ̀fà sì máa rẹ̀jà ọ̀fà. lọ́jọ́ tó lọ́fà ń lọ sáàfin ọ̀yọ́ ilé alukóso ọlọ́fà tẹ́gbẹ̀fà alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà tẹ́gbẹ̀fà afọkàkàkí ọlọ́fà tẹ́gbẹ̀ǹdínlógún olùkìtìbí dúró ṣanṣan bí ọ̀pá òrìṣà oko ọlálọ́mí ọmọ abésùjórúkọ ìjàkadì katakìtì lóró tọ̀fà. bí yóò wọdò eruku ẹṣin bí yóò gòkè eruku ẹṣin ọ̀fẹ́sẹ̀ ẹṣin sómi rukurukuruku lọ́nà ẹ̀tọ̀fà. ọlálọ́mí ẹ̀yin lọ́mọ òròkè ọlọ́ṣọ́mọ̀ ọjọ́ ọmọ alára lòun gbogbo yẹ àgbàwọ̀ ṣòkòtò ọyọ́mọ ènìyàn àgbàwọ̀ ṣòkòtò ọyọ́mọ ènìyàn tí ò bá fún wọn lẹ́sẹ̀ yóò sùn wọ́n lápá mo ró gba aṣọ tán mo ní sísan ló san olùlù Ọ̀fà ni mo fi lúṣọ mi kòrò. egungun Ọ̀fà gùn ó sì pọ́nlẹ̀ egungun ẹ̀rú dára ju tolúdúlówó ọmọ lọ ìjàkadì lóró tọ̀fà. Ọ̀fà òmàká oníbàkà lè wó kówó ẹni ò ní jíyàn ànàmá olúwa rẹ̀ ò ní dọ́fà tiwa ni ànàmá ńlọpọ̀ lọ́fà alẹ̀ lọ́fà. ogun kan ò jàjàjà kókó wọn lọ́fà tẹ̀ lórí ẹ má mú mi lọ́fẹ̀ẹ́ wò mí lójú ná èmi lọmọ ọlálọ́mí ọmọ abésùjórúkọ ọmọ agan pápákọ̀ irinwó ọmọ apàjùbà kọ ẹgbẹ̀fà. Túndé Balógun Alani jagun aṣọ máa wí o máa wí kí ipò wí ọba kí mò ń kọrin. Túndé Balógun Alani jagun aṣọ máa wí o máa wí kí ipò wí ọba kí mò ń kọrin. àsìkò ló tó mo fẹ́ lọ káwọn ọmọ òmàrán ẹ ǹlẹ́ ọmọ olóhùn apèrán nílé bàbá ẹ̀yìn ọmọ ọ̀rọ̀ tí panilẹ́sìn jẹ́ àsìgbàmọ́dù lọ́nà tòun. ẹ̀yin lọmọ bẹ́wúrẹ́ bá sọnù lómù ẹ má fi lọ̀ mí rárá ta ni ń bá yín ṣẹgbẹ́ gbẹ̀ràngbẹ̀ràn adìẹ òkòkò ló sọnù lómù ẹ má fi lọ̀ mí rárá ta ni ń bá yín ṣẹgbẹ́ gbẹ̀yẹgbẹ̀yẹ àsìgbàmọ́dù lọ́nà tòun. àwa ò gbéwúrẹ́ a ò gbákùntàn ṣùgbọ́n kóbìnrin tó bá lẹ́dẹ̀ lọ́rùn tó bá sọnù lóhùn apèrán tó tàdí rékerékeréke tó tàdí rékerékeréke tó hùn tẹ́ èdè pọ́npọ́lọ́ iṣan ẹ má ṣe rán lẹ́sẹ̀ wàá pè mí kó lè yá ẹni ó lẹ́sìn ní ẹbẹ̀ lọ́wẹ̀. nítorí pé ẹni ó gbárẹwà lóbìnrin ọ̀fẹ́ wọ́ ẹni gbẹ́ran ló jalè ló dì gáárá lọ́jọ́ tẹ́sán bá sọnù lóhùn apèrán ẹni wọ́n sáré tètè délé tiwa ẹ̀yin lọ́ọ́ máa rọ́pọ́n lájọ omi tó rọ ẹ̀sìn àṣìgbàmọ́dù
nígbà tó mi tó rọ ẹsí dilẹ̀ ló mú un kọ́ nílé bàbá ẹ̀yìn ni wọ́n ní kí gbogbo ọmọ oṣù ilé máa lámi toro òmùṣẹ ọmọ gbọ̀ngí kan abẹ́ àkálejò sùn ló mú abẹ́ àkálejò sùn ló mú abẹ́ ọ̀rọ̀ lẹ mọ́ gbé jẹ ẹ̀yin lọ́mọ gbáńyẹ́kẹ́ nílé bàbá ẹ̀yìn adìẹ òkòkò ẹ má gbọ́dọ̀ gbáńyẹ́kẹ́ lójú oníṣẹ́ bẹ́ẹ̀ bá gbáńyẹ́kẹ́ lójú oníṣẹ́ bàbá wa ní mú wọn jẹ àsìgbàmọdún lọ́nà tòun. bí a kò bá rí gún a ò gbọ́dọ̀ ṣẹbọ bí a ò rí àkàlà a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bá ò bá rí jẹ́ńjù a ò rí gúngún bí a ò rí wọléwọ̀de a ò fojú kọba gbígbé ni wọ́n gbé orò sílẹ̀ ní kọ̀léèlé igun wọlé igun gbàkúrú sẹ́gbọ jẹ orí àsìgbà tí ń bẹ lọ́nà tòun. ẹ ǹlẹ́ o òmù àrán nílé olóhùn apèrán ọmọ ọ̀kànlélọ́gọ́ta ẹ̀kọ́ ṣíṣálógún wíwà mú lọ́gbọ̀n ọ̀kànlá tó kù ló lọ sílé olóhùn apèrán ọmọ ọ̀rọ̀ tí panilẹ́sìn jẹ́ akálàmágbọ́ ọmọ àtọ̀run mọ̀nà àjò. nígbà tó di láàrin àjèjì dùdùn ni mo bá ń gbọ́ pápápì láàrin òde mo bá so mọ́ yeye létí aṣọ mo níyà kí ní ṣe pápápì láàrin òde ìyá ní kí n dákẹ́ kí n lọ rèé sí mẹ́dọ̀. ìyá ní kí n dákẹ́ àlejò kì í ṣòbéèrè nígbà tó di ní gbàgede afẹ̀mọ́júmọ́ ìyá mi gbé mi lẹ́sẹ̀ ó wẹ̀ mí rókírókí kí n pa mí lọ́lọ́mọṣẹ́ lára mo níyà jẹ́ ká lọ wo ohun tí ń ṣe pápápì láàrin òde láwàkù ṣe gàdà ọdẹ̀yìnkùnlé olómù níbẹ̀ adẹ́yìnkùnlé olómù apèrán níbẹ̀ ni wọ́n gbé ń fi iyán fa odi kára iyán kò lọ́wọ́ iyán kò lẹ́sẹ̀ iyán gungi lérèkó igun làkọ́lé igun ńlá igun tóbi lẹ́yẹ àkàlà ọmọ àtọ̀run mọ̀nà àjò. ọjọ́ ló pé tí mo dárin fún wọn nílùú Ìlaró èjì ògògó okúlódò tó ti gorí ilé wá ọmọ adìẹ sùn wọ́n ṣèbí kúkú ló kú kí wọ́n tó lọ ta tán adìẹ dìde kolombo mo kí yín nílùú Ìlaró ọmọ erin ló ní gbọ́ ọmọ ẹfọ̀n ló lọ̀dàn erin ló ní gbọ́ ẹfọ̀n ló lọ̀dàn ṣé bẹ́ẹ̀ lọmọ pàkánlakánlá jíjọ awo nígbòrí ilé ọmọ ọ̀nà tí jó gèrègèrè lórí omi ọmọ àrán òṣùwọ̀n akọ̀ nígbàlẹ̀ ọmọ òkú ẹ̀kọ́ ọmọ ìjàgùdù àkàrà ẹ ǹlẹ́ o ará Ìlaró ọmọ agbéléjẹkú ọmọ làáyó nílé bàbá ẹ̀yìn ọmọ ikú lódòlódò ọmọ iná tí jó gèrè lórí omi ògògó ébà ọ̀rọ̀ ará Ìlaró ọmọ náà ẹ̀sán bójú ní jíǹjì a máa jò lẹ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ ẹ ǹlẹ́ o ọmọ kúlódò ọmọ àtòkù jẹun ẹ̀yin lọ́ máa ta ayé sọ̀rọ̀ ògògó tí yí ni lókùn lápá kí ló ṣe tẹ́ ìmúkùn tẹ́ dì mí lápá sí ọmọ náà ẹ̀sán tí jó nígere ọmọ òkú ẹ̀kọ́ ọmọ ìjàgùdù àkàrà ẹ̀yin lọ́mọ òwú dúdú tí kò yákùnrán ọmọ kúlódò a ò bí ọmọ kúlódò a ò sì ẹ̀yọ̀ ọmọ kúlódò a ò sì ẹ̀yọ̀ ọmọ kúlódò tó ti gorí ilé wá ọmọ tó ń gbé olúkan kíní kan òjòyè lẹ́sà ó bá sì wàá joyè lẹ́sà ńkọ́ ilé sanmi lásán ìlọba mú wọn jẹ ọmọ erin ló ní gbọ́ ẹ̀fọ̀n ló lọ̀dà. èmi kí yín ẹ̀yàn ọmọ Ìlaró ọmọ kúlà gbérí ọmọ kúlódò a ò bí wọn kú lóko tán wọn dà á pọn ọjọ́ kò tọ́jọ́ tọmọ kúlódò ń toko ẹ̀gàn bọ̀ wá nù ilé wọ́n bá pàdé omi sóńgbé ẹ̀gbọ́n mu àbúrò sì mu gbogbo ẹni tó mu sóńgbé ń lókun ra gbọ̀ndàn ilẹ̀ fi ń tọ́ ọmọ kúlódò a ò bí ọmọ kúlódò a ò sì àyè. ẹ ǹlẹ́ o ará Ìlaró ọmọ kúlódò a ò sì àyè ọmọ kúlódò ọmọ òkú lọ́mọdé mọ́ lárúgbó ni wọ́n ń lọ nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ akíkanjú yìí ní jíjú akin ọmọ erin lónìí gbọ́n ọmọ ẹ̀fọ́ ló lọ̀dà. mo kí yín nígboro Ìlá Ọ̀ràngún olú ògbóǹnà ló jẹ́ mo kí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ ògbóyè sálẹ̀ yín ọmọ ewúrẹ́ ìlà tó jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntàn Ọ̀ràngún jẹ́ lẹ́sẹ̀ yàrá àkùkọ Ọ̀ràngún tó gorí ọ̀pẹ lọ́rẹ̀ lé téńté ọkọ̀ fàjẹrò ó sì pa lára tẹ̀sán Ìlá Ọ̀ràngún ọmọ ògbóyè ẹ ǹlẹ́ o ọmọ arójòjòyè níjọ́ ọjọ́ òun àná agbára mẹ́ta lọ́sàn ló lòdì ìlàjá ìkáṣẹ́ òrè pérín ìkejì ń sàn òrè yìnbí ìkẹta tó sàn ìlókó tẹ̀yìn ìpínlẹ̀ Adíjọ́rìn ní Màgbó ibi apẹ̀rin sí ni wọ́n ń pè lókè apẹ̀rin ibi apẹ̀dẹ̀ sí ni wọ́n ń pè lókè ẹ̀dẹ̀ ibi apẹ̀dọ̀ sí ni wọ́n ń pè ní sẹ̀dọ̀ ibi apàgbò sí ni wọ́n ń pè létìgbò ibi asáàpẹ̀yìn sí ni wọ́n ń pè lẹ́yìn bí mo kí yín ọmọ Adélé ọlá teditedi Ìlá Ọ̀ràngún ọmọ ògbóyè Ọ̀ràngún ọmọ ògbóyè gbádé ọmọ alára mo kí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilé bàbá àwa bíbí ìrẹ́pọ̀ ni ọmọ òkè arìtúmọ̀ lódòdó ọmọ àkùkọ gbogbooro tí jẹ́ lálẹ́dẹ̀ lára bí mo bá parọ́ bí n bolúgbòdì níra ṣé èké kankan kò kúrọ́ nílé mo sọ̀rọ̀ mo fẹ̀yìn tí òkè ẹ̀yìn òkè kò gbà mí mọ́ máa gbéra relé ọlọ́jà